E ma bo wa won ni ka fun yin ni nkan ni. Ah. Pe ka gbe fun yin. Pelu owo apo meji abo. Ah. Ti o se le ni pe awon USA IEDPU USA branch. Awon na ko awon package yi. Ramadan package fun awon alani bi awon ko awon mo kan ata awon to ba fi pe o to need re na ninu society wa ka gbe fun across 5 local governments in this Ramadan period. Giving people food is a thing of joy and it warrants a lot of ladder from God. So we thank our sons and daughters in USA that deem it fit to do this year again. At least ni local government kokan out of local government marun to wa ni Ilorin Emirate 1990 pieces per local government. Awon ti won ronu lati se ru awon kan won idapada daada ti Olorun ba ma se fun yan wa ba se fun bi ti ore kaluku won na de Olorun je ko taku sibe won tin se bayi ani le ma se daada mo Olorun mi so ro mo be Olorun a tun wa ba salekun awa na ta n pin na Olorun a je ka wa na le ti ma se ka ma se ju bayi ti eri fun eun ti mu ni do ti eri fun ni ta ro ni ba ni ba ti se agba awo ba si se Olorun ti gba Olorun oba mi alaanu ju lo oju osonu ni won wa lo a si ki ta n wa Olorun o wa fi le won lo bi a se lo nrorun Olorun o wa dari won de pelu ju won wa ba wa na ta n wa nbe ni pelu alaafia o ni si ni won ni si je won ni si mu ayo won wa dele agbara Olorun ola la hola. I love you, I love you, I love you.